Hello everyone, I'm back again. Sing with me from my hymn book in 655. Oh, where are ye, Kilo Jamo? Oh, where are ye, Kilo Jamo? Oh, asa ni momosi kosia lanu bi Jesu. Oh yeah, kí fi Jésù sọ̀rẹ́, kò sí ọ̀rẹ́ kan bí Jésù. Jésù tó fẹ́ wá dojúkú. Babaláwo ká ọ̀run ni. Kò ní ẹni tí bá ké pè, mo wò wájú, mo wò ẹ̀yìn, kò tilẹ̀ sí alábàárò. Oníṣègùn ká
Gbọmọra mọ́ Jésù. Èmi kì yóò fi ọ́ sílẹ̀. Jésù máa ràn mí lọ́wọ́. Aláwọ̀ kan Ọlọ́run ni. Ènìyàn kan Ọlọ́run ni. Àkúnlẹ̀yọ̀ ló ń bá mi jà. Gbà tí mo jókòó nílé mi, Èṣù wá ń dẹ́rù bà ọkàn mi. Ṣùgbọ́n Jésù gbé mi lékè. Wọ́n ní mo kú lára Jésù. Wọ́n ló ti kú lára Jésù. Ṣùgbọ́n Jésù dá mi sílẹ̀. Aláìríṣẹ́ kò má bínú. Aláìsàn má sọ̀rètí nù. Jésù yóò mú yín lára dá. Aláwọ̀ kan Ọlọ́run ni.
you so much for watching. If you like this channel, if you like this video rather, kindly hit the subscribe button, and if there is any hymn that you would like for me to sing, drop it on the comment section. If I know it, I will sing it. Thank you. God bless you.